mi mo bẹ̀bẹ̀ igi mi kó má má wọ́wé kí igi má má dá o orí mi kó má gbà bọ̀dẹ̀ ibi orí mi kó má má gbà bọ̀dẹ̀ ibi igi dá o igi dá igi dá igi wà wọ́n lulẹ̀ ọwọ́ kì í bá ẹ̀ka igi láéláé o ẹ̀dá mi mo bẹ̀bẹ̀ igi mi kó má má wọ́wé igi mi má wọ́wé igi má má dá o orí mi má gbà bọ̀dẹ̀ ibi. Ayé mi kó lérè ọ̀nà mi kó má dojúrú jẹ́ kó dára fún mi o ó yẹ mí kalẹ̀ orí mi ṣọ́ mi ayé ò fẹ́ kárẹ̀rù ká sọ orí ẹni o orí ẹni ní gbé ni bójò bá rọ̀ sí kòtò gègèlè abínú ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni ojú oró nílékè omi ò ṣí bàtà nílékè odò gbé mi lékè àṣebí ọba jàre gbé mi lékè àṣebí. Igi dá o igi wà wọ́n lulẹ̀ ọwọ́ kì í bá ẹ̀ka igi ọwọ́ ò lè bá ẹ̀ka bíbí ó bá wọ́n ẹ̀dá igi mi kó má má wọ́wé igi mi má má wọ́wé igi má má dá o orí mi má gbà bọ̀dẹ̀ ibi. Láìkú ẹ̀gìrì kò sẹ́ni tó lè fọwọ́ ẹ̀ṣẹ̀ gbẹ̀dú bí ìtàkùn kò bá ti já ọwọ́ ò lè bá ọ̀kẹ́rẹ́ bí kò bá sí bó ti rí àkèrè kì í ṣe nítàn báyé ò bá ṣe lá dájúdájú ìlà ò lè kó lórí káyé má ṣe mí ṣọmọ mi káyé mi rojú kọ́nà mi rojú gbẹ̀dẹ̀ nírọ̀kọ́. Asáré lu bí ọmọ àlùbè òrìṣà dúdú adámọ̀ jìnnìjìnnì lọ́gànjọ́ òru ọjọ́ tọmọdé bá wo dígí ní fojú kan lẹ́dàá rẹ̀ ọjọ́ tájá bá wọlé tẹkùn ní wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ Tọ́lání o Tọ́lání ọmọ níní ọlá mo pè ọ́ lónìí o bí mo sì ṣe ń pè ọ́ ní kó máa jẹ́ mi àjẹsọ́run ni kò sì máa jẹ́ ò gbọ́dọ̀ bá wọn jẹ́jẹ́ tàyé mọ́ torí ọ̀ṣàká lórúkọ tí wọ́n ń pe egun ẹ̀dà yọ̀yọ̀ lórúkọ tí wọ́n ń pe ẹ̀jẹ̀ ọ̀sápòkè sápòdò lórúkọ tó ń pe ẹ̀mí awẹ́ òbí kan ṣoṣo ni wọ́n ń jẹ lájùlé ọ̀run ò gbọ́dọ̀ bá wọn jẹ tàyé mọ́ kọjá lọ sájùlé ọ̀run báyìí kọ́ lọ bá wọn jẹ tọ̀run ni torí ọjọ́ tá a bá pe eégún léégún jẹ́ Tọ́lání o ọjọ́ tá a bá ti porò lóró ń gbọ̀nà ọjọ́ tá a kẹ̀rẹ́ jùgbọ́n bá fẹnu kanlẹ̀ báyìí ọjọ́ náà ní kanlẹ̀ pa ìlú òní tóbi títí kápá òrò ọmọ ká apá ayé ká ọ lónìí Tọ́lání lọ bá wọn jẹ́jẹ́ tọ̀run ni ò gbọ́dọ̀ jẹ́ tayé mọ́. Bọ́dàgàdà ẹ bá wò ó. Inna lillahi wa inna ilaihi raji'un. Ọmọ ti dákẹ́. Kéde. Ó ti dákẹ́. Ọmọ ti dákẹ́. Ìyá Tọ́lání. Ìyá Tọ́lání. Ẹ gbà mí o. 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 Yálà Yínká. Yálà Yínká. Àsòótọ́ ni. Ọmọ lájú lóòótọ́. Nígbà mo dé káńtà bẹ́ẹ̀ náà nọ́ọ̀sì sọ pé ó ti lajú mo ní nígbà tó ọ̀ya wèrè tó fọ̀ ọ̀fẹ́ sí ọ táyé rẹ̀ ọ̀fẹ́ yòrò tó ọ̀fẹ́ kẹ́kẹ́ àwọn tó ń dọ́gbọ́n mọ́ jèrè rẹ̀ ó ti alájú. Ta ni dágbére yányán ọ̀làjú
tí ẹ̀dùn náà sójú ẹ̀ lọ́la fún rẹ̀ àbí ìwọ lọmọ mọ́la sórí ìrì òburú dákùnná kí ni ìdùnnú rẹ ná inú ọmọ mẹ́ta ó pẹ́ yọ kan kí ni ọmọ ẹ̀dọ́gbọ̀n tó kí ni sẹ́mi ló fẹ́ ẹkún ní ìsìn tó ń sun ní ìsìn wò pé ẹkún kí lẹ́kún fẹ́ dànù ayé mi òní èso ọjọ́ ẹkún rẹ̀ ó sún wájú tẹ́lẹ̀ ni torí gbogbo ẹkún tó sun ọ̀rọ̀ rẹ̀ dàbí ìgàlà tó já lẹ́nu tàkúté ni ó súnjọ́ ọkú ẹ̀ wájú ni ìwọ ọjọ́ ọkú ẹ̀ jẹ́ apẹ́ báyìí wọ́n lọ́kàn ń yẹ fúnra rẹ̀ wò inú èdè tó jọ mí jù láyé tó jọ mí lójú jù láyé lè bò kó o fi èbó sunkún kò lè ní ìtumọ̀ sí mi ìwọ òpònú ẹ̀ Nàìjíríà ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. kí ló sọ mi bó ojú ọkọ̀ tilẹ̀ ẹ̀bẹ̀ mi ná obi yìí tó lè pí ọ lélẹ̀ o. má darí wálé mi o ohun tó lè pí ọ gangan ni pé kí n wo yín fún ọ nímọ̀ràn kan o ebi àmà rẹ méjèèjì wà kọ́ lọ bá wọn káàmà náà rí ọ pé mọ́mí àsẹ́yìn ló dé pé àwọn mọ̀ pé ọ̀yà yín báyìí ní tó lè pí ọnu o ní tó lè pí ọnu mo ṣe ń sọ fún ọ ìwọ mo sì ń bọ̀ àwọn ọmọ kan sí wọ́n ń ké bọ̀ lẹ́yìn mi àmà mi mo pè mo ní àwọn méèkì àmà á tún dàbí ìwọ ọsọ mi dàgẹ́ lẹ́ẹ̀kìlò sóyún tó kù náà wọ́n mú lọ mo ti gbà fọ́lọ́hún ṣé báwọn ẹgbẹ́ mi kan bẹ̀tẹ́ pé kíní ìjọ kátólíìkì ní ẹ̀ ń bára wọn lọ́dẹ́ pé wọ́n ti fadá láti ilẹ̀ ṣébí mi mọ̀ kàn kọjá àyè mi ńgbà rí ọtẹ́ tẹ́lẹ̀ ńgbà mọ́kọ́ ti rí ọtẹ́ rẹ̀ mo ti wò pé bí mo ṣe ń wo gìgísẹ̀ rẹ̀ ó ní nǹkan kan lá tó lè bá yàn kálẹ̀ náà mo wá rí ìwọ rádaràda òsì èrè ẹ̀ ṣébí kú lóòótọ́ tómi ọ̀ jáde omi ọ̀nà kan ló tún wá jáde ọ̀dájú láti ọwọ́ ọ̀nù wa ni ọjẹ́jẹ́ wọ bí ti ṣe hàn ńgbà wo ọmọ gbogbo ọ̀ràn rẹ̀ tán mi mọ̀ kàn kórí lọ bẹ́ẹ̀ agbọ̀n pé bí gbogbo ọ̀ràn rẹ̀ ṣe rí nù ni pé ọmọ ìbá yín kalẹ̀ ìwọ gan mọ̀ pé ò ní pẹ́ kú torí ò lè kalẹ̀ lọ́dọ̀ bí rẹ̀ wọ́n dáadáa yìí. bàbá Láyínká àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ti ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣeun mo dúpẹ́ ẹ wò abẹ́ ẹ̀gbọ́n ẹ wọ ẹ má wulẹ̀ kí mi ẹ má kíkè tí ẹ wá mo fẹ́ sọ kankan fún yín ẹ ní dààmú o. àmì o ẹ ní sófo ọmọ o. àmì o ẹ ní irú tèmi o. àmì o àmì. ẹ̀yin náà pariwo ńlá ẹ ti rí i pé dọ́kàn mi ga ọ̀tí àdàbẹ́yìn náà sì mọ̀ ẹ dákun ẹ wò sẹ́yìn bóbìnrin ẹ̀yin lẹ́ mọ ahọ́n tẹ́ fi lè bóbìnrin ẹgbẹ́ yín sọ̀rọ̀ inú òwe títẹ́ ẹ bá sọ sí tí ó fi gbọ́ ẹ dákun ẹ bá ń kìlọ̀ fún ẹ jọ ẹ bá ń ṣàlàyé fún ẹ bá ń sọ kọ́ mọ́ darí wálé mi o sẹ́rí tó lè pé ibi tá a mẹ́ ẹ lọ kó tètè lọ bá wọn. kí ló dé ẹ wo bàbá Láyínká mo ṣe bẹ́ẹ̀ kó lè wo òun náà káwọn ọmọ kú lọ́wọ́ rẹ̀ ọ̀rọ̀ tútù ni ẹja máa sọ fún nírú àsìkò yẹn dákun. wọ́n ti ń tèbù rẹ̀ ẹ jẹ́ ń ya yín lọ́rọ̀ kan torí èyí dàgbà tí ò bá mọ̀ ṣe rí Ọlọ́run ní dáyìn láàmú o ní tẹ́ ẹ jókòó tí àwọn aráyò nígbà lọ yín o. àmín Elédùmarè. ẹ wo ẹ ṣọ́ra fún un ẹ gbé mi lọ́kọ rẹ̀ mo rí tán àjẹ́ ni o. kí ni ẹ̀ ń pariwo sí sẹ́yìn pé ọmọ mẹ́ta la bí méjì lọ jẹ́ ń bẹ̀ ọjẹ́ jíjẹ ọbọ̀ bíbọ̀ oṣù sọ́sùn òwúrì kò kún ọdẹ ní bọ́ọ̀sì tẹ́ ẹ jẹ́ tán o ẹ ṣọ́ra fún un. ẹ̀dá mi mú bẹ̀bẹ̀ kíkì mi kó má má wọ́wé kíkì má má dá o orí mi kó má gbà bọ̀dẹ̀ orí mi kó má má gbà bọ̀dẹ̀ igi dá igi dá ọwọ́ lulẹ̀ ọwọ́ kì í bá ìka yìí láíláí o ẹ̀dá mi mú bẹ̀bẹ̀ igi mi kó má má wọ́wé igi mi má wọ́wé. pẹ̀lẹ́ pẹ̀lẹ́ wá tẹ̀mọ́ra àwọn tó kù náà lọ́wọ́n jò jèrè wọn pẹ̀lẹ́ orí kí ojú òrírí àti rẹ́ni tó yẹ pé fún rẹ̀ ló mọ́ mẹ́fọ́ náà mọ́tò dẹ̀ ṣe yìí àbí gbù ọ̀tẹ̀ pa bọ́pọ̀lọ́ ṣe yọ ni dúpẹ́ tiẹ̀ tó gbogbo nǹkan tó lọ́n bá ṣe ká dúpẹ́ pẹ̀lẹ́ ọlọ́run ṣe mọ́ kò ní jẹ́ aládẹ́yìn mọ́. Yọ Láyínká ẹ má fẹ́ kún ṣe ra yín léṣe nígbà tẹ́ bá ti sunkún ní síbá ọ̀lẹ̀ ṣe fẹ́ ráyè tọ́jú àwọn ọmọ tó kù ẹ pẹ̀lẹ́.
wàláhì nǹkan ò ní í ṣe yín ìyá wa àdúrà tí yín náà gbà àlèmúdà bírù lọ́lọ́run òun lọ́ba aláyípadà kò sí nǹkan tí ò lè yí padà sí bó bá ṣe wù ú òun lọ́ba tí máa ń firú àwọn nǹkan báyìí dára wàláhì kò sára tọ́lọ́run ò lè dá ó lóhun tí ọlọ́run lóhun ó máa fi dán àwa ọmọ ẹ̀dá wò òun ni kú wà ó lóhun ó máa fẹ̀rù dán wa wò ẹ̀rù ó máa bà wá láì jẹ́ pé a rí nǹkan kan a sì máa bẹ̀rù a máa wò kíjokíjo ọlọ́run lóhun ó máa fòfò dán wa wò ẹni ó ní tirẹ́là mẹ́fà ọlọ́run lè pé méjì wọgbó ń bẹ̀ kì í ṣe iṣẹ́ èṣù kì í ṣe iṣẹ́ ẹnìkan kan ọlọ́run náà ní í dán wa wò ọlọ́run wá ní ṣe wá rí àwọn tí òun wọn máa wá ṣe oore àlékún fún ni àwọn tó bá gbà wípé tóun lẹ́yìn ìgbà tóun bá dán wọn wò tán inna lillahi wa inna ilayhi raji'un pé lọ́dọ̀ ọlọ́run láti wá níbẹ̀ náà lá padà sí ṣe rí ọlọ́run ọba tó gba ẹyọ kan yìí lọ́wọ́ wàláhì yóò dá ọ̀pọ̀lọpọ̀ padà fún yín torí ọlọ́run ọba yìí sọba alábòsí pé wo mo rí àfáàrà mọ́ọ̀nù àgò tàjọ́ máa ń kírun ní mọ́sálásí láàárọ̀ ọjọ́ kan lẹ́yìn ìgbà kírun tán láriwo bá déédéé sọ pé ìyá rẹ̀ sílẹ̀ ọlọ́run ọba wọ̀ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ó dùn àáfàá yìí ó bara jẹ́ àṣàṣì sìnkú náà ni bàbá torí ọlọ́run sìnkú àtòrú òun sìn à ń sì ń sìnkú tán báyìí à ń fọ ẹsẹ̀ pé wọ́n ń parí ìjì ní sábà láriwo mi bá tún sọ ariwo tó wá sọ ńgbà náà ni pé ìyàwó àgò bímọ ìyàwó àgò tó wá bímọ níbi tọ́lọ́run ọba jí ọba tó tóbi dé obìnrin lọmọ tó tóbi Yéwándé láwàá pè é ní àbíyábọ̀ tó ọlọ́run ọba tó ṣe oore yàjóyàjó bẹ́ẹ̀ tó dá nǹkan àgbò padà ọdún wọn dá tó dọ̀ yín náà padà kò ní í jẹ́ lẹ́yọ̀ kan ó lè jẹ́ méjì ó lè jẹ́ mẹ́ta ẹkún ni ọmọ fi ṣe ra rẹ léṣe ẹkún ni ọmọ fi ṣe ra rẹ léṣe. la hawla wala quwwata illa billahil aliyyil azim bẹ́ẹ̀ bọ́lọ́hún ṣe ṣe tàgò bẹ́ẹ̀ lọ́lọ́hún ó sì ti yín náà ẹ dákun àfàṣọ ẹ̀ èmi ò ní lè pẹ́ púpọ̀ mọ́ fà wọn mọ́lẹ̀ ní kéwú ẹ bá ń bá wọn sọ̀rọ̀ ẹ fọ̀rọ̀ ọlọ́run gbọ́ ìyá wa láàrin obìnrin sóbì ẹ jẹ́ wọn mọ̀ pé fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ayé èsì ohun téèyàn máa ń mú kankan bó ṣe fẹ́lẹ́ tóun náà ní í ṣe wu àwọn èèyàn tá a fi máa lé kí gbogbo èròǹgbà tiyín èròǹgbà tẹlifíìn náà ọlọ́run ó jẹ́ ọ wá sí musẹ́ ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim bismillahir rahmanir rahim. káàbọ̀ síbo kí ni mo sọ fún ọ ná ṣé eré ló pé àbí ṣé eré ló pé mi ò ṣàlàyé fún ẹ pé o ò gbọdọ̀ wọlé mi wá tó bá mọ̀ pé o fẹ́ jáde mi bẹ́ẹ̀ ó bẹ́ dàkọ́ ọmọ lọ mọ́ṣúárì. dádì mi ń. láyìíká à ń torí àjà níta ń jà lẹ́kùnlé òun ó tẹ̀ ti da wo tó bá wù yẹ kó fi ọ̀rọ̀ mo rò pé orí ẹ kò sọ tí ó gbà fún ọlọ́run ẹ mo sọ̀rọ̀ fún pé ọmọ wọlé mi wá tèmi àti ẹ̀lájọ gbalé ni táàjọ gbalé ni àbí kí ni nǹkan tó nínú ilé ǹgọ́ ara o ǹjẹ́ ní fọ́kọ̀ ní fọ́kọ̀ ní jẹ́ kí ìjọba rò pé bọ́yá torí mọ̀ pé ó ní pẹ́ kú wọ́n mọ̀ rò pé mi mọ̀ pọ̀. tó bá ti wọ̀ tó bá jẹ láyé kátán kọ́ jẹ àga kọ́ jẹ tẹ́lì kọ́ lọ jẹ bẹ́ẹ̀dì lóde ọgbọ́n ẹgbọ́ lọ jẹ WC kọ́ jẹ sọ́kàwé tí bá padà wọ́n lóde wọ́n kọ́ máa. orí mi o orí mi èwo ni ṣe o ẹ̀dá mi o ẹ̀dá mi èwo ni ṣe ọba rọ́ni lọ sódò ọba odò ọba kò ṣe bẹ́ sí iṣẹ́ ọba rẹ̀ kò ṣe é kọ́ ẹgbà ní àdójú àgbà mi.
Adójú àgbà mi iwájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe padà sí. Ọ̀rọ̀ yìí rú ni lójú ọ̀rọ̀ yìí ṣe ó ní lójú. Adúpẹ́ ma. Adúpẹ́ fọlọ́. Olúwa ṣe. Báwo ni ẹ̀yin? Adúpẹ́. Wọ́n yìí bá yín sọ̀rọ̀ lálẹ́ àná ẹ sọ fún mi pé ń bọ̀. Mo ti dé lónìí. Ẹ tẹ́ bá ti ṣàlàyé fún mi àti ẹ̀kọ́ gbogbo ilé wa pàdé yín àbí káwa wá gbé yín wá. Ẹ fi èrò lẹ̀. Kò sí ìdìpẹ́ nkẹ́rú ẹ̀ ń kó kankan wá. Èmi fúnra mi tó wọkọ̀ wá bíbá mo ti dé. Mo wá lò bí ọjọ́ mélòó kan àbò oṣù pàápàá mi. Ẹ máa lo oṣù mi. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tí mo ti ń bẹ̀ láti jọ ìpè kẹ́tì ẹ̀ máa kó bọ̀ lọ́dọ̀ wa kó má ṣe ẹ̀yin nìkan lọ́hùn. Ṣé ìjà dẹ̀ ti dé nígbà tí mo tẹ̀ ti wá dé báyìí? Àbí kí n máa lọ ni? Grandma ẹ má lọ. Tí dájú ò bá rẹ́dí láti receive mi sí receive mi máa tọ́jú yín gbogbo nǹkan tẹ́ bá fẹ́ màmá fún yín. Girl, get something out of the freezer. I want to cook for my mother myself. Màámi kí lẹ fẹ́ jẹ gọ́gọ́? Ẹ ó ti o. Ìyá aláìtàn ọkọ kò ní ṣe oúnjẹ fún mi ni. Ìyẹn máa wà ń gbági, ó ń tajà ń gbági lọ́wọ́. Aláìtàn ọkọ. Ọbẹ̀ tí ò lè dùn dáadáa. Ó ló máa dùn. Grandma do what daddy will cook for you. Ìwọ ni kò lọ sí ojú fún my mother. Ìwọ ni kò lọ sí oúnjẹ fún mi. Àbẹ̀wò. Oúnjẹ ló máa dùn dáadáa. Àbẹ̀wò gan. Ẹ̀ṣẹ̀ tẹ̀ wá. Thank you. Mo dé jàre ń fẹ́ sinmi ọ̀rọ̀ àdúgbò wa yẹn díẹ̀. Ẹ jẹ́ mú ìwọ̀n ní kẹ́tì ẹ̀ ṣọ́ra náà. Ó kárí ọkọ mi. Wọ́n náà mọ́tò yẹn pọ̀ díẹ̀. Ó pẹ́ iṣẹ́ fáwọn sọ fún mi, màá ti wá gbé yín tàbí kí n lóye kó ti wá gbé yín. Gbàpò tí kalẹ̀ tí mo rí bóògùn Cocoa House ò lè rí o. Èmi ni mo mọ ohun tí mò ń sọ. O ò ṣe irun kankan. Màmí mi mọ̀ pé mí ìnàrọ̀ yìí tó báyìí. Kò sí rọ́nú ẹ̀ mo mọ ohun tí mò ń sọ. Ṣé o mọ̀ pé mi mo bí ẹ? Bẹ́ẹ̀ni. Àwọn tán láwọn bí ẹ yẹn wọ́n kàn bí ẹ fẹ́ mi ni o. Tó bá jẹ́ṣẹ́ mi ló fẹ́ yàn láàyò tó jẹ́ṣẹ́ tó dáa bó ṣe mọ́tò ló bá ló fẹ́ máa tà máa dúró lẹ́yìn ẹ̀ gbágbágbá báyìí tó máa tà ni. Bó bá dẹ̀ jẹ́ ilé ló fẹ́ máa kọ́ kó máa tà máa dúró. Bó ṣe lẹ̀ ni mo ṣe tán láti dúró. Ṣùgbọ́n wọ́n máa ṣe irun fún wọ ni ìwọ ò ní ṣe irun fún yàn Ọlọ́run ò ní ṣe ẹ́ lérò ẹ̀yìn iwájú ló máa lọ. Ojú mi o ti gbọ́ ohun tí mo sọ. O gbọ́? Ọ̀ka rẹ̀ kọ́ mi. Ṣé yàrá mi ló máa sùn àbí yàrá ẹnìkan wá sùn? Àwọn sùn sí yàrá mi. Àwọn sùn sí yàrá mi. Orí mi o, orí mi èwo ni ṣe o, ẹ̀dá mi o, ẹ̀dá mi èwo ni ṣe. Ọba rọ́ni lọ sódò ọba, odò ọba kúkú ṣe bẹ́ sí. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣe kọ́ ẹgbà ní. Adójú àgbà mi, adójú àgbà mi. Iwájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe padà sí. Ó rò pé ó fẹ́ lọ kí ló dé? Grandma is not happy about it. Mi dẹ̀ fẹ́ ṣe nǹkan tí wọn ò dùn sí. Bami, Grandma she is not happy. Owó tèmi ti san síbẹ̀ tí o kí yẹn gbé àbí. Mummy, you can always get your money. And tí o bá sọ pé gun bàbá ẹni máa jó, tí o bá jó mọ́, kò sẹ́nibọ̀dì tó lè mú yàn sí. Èmi ló ń pòwe fún o, ò ń pa òwe fún èmi. Get back inside. Padà síbi tó ti ń bọ̀. Okay, I think I need to see Grandma herself. Where is she? Grandma. Grandma. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ọ̀rọ̀ yìí rú ni lójú, ọ̀rọ̀ yìí ṣe ó ní lójú.
kí ló ṣe grandma náà ọmọ tèmi ti bá sọ̀rọ̀ tó ti gbà láti lọ kọ́ bọ́ ṣe ń ṣerun mo dẹ̀ promise ẹ̀ pé mo máa ṣí big salon fún tó máa ní spa tó máa ní gbogbo ẹ̀ á lè ṣe pedicure fún àwọn èèyàn àti manicure all of a sudden ọmọ ìdẹ́ sọ pé òun ò ṣe mọ́. all dey realize pé grandma tó ń sọ̀rọ̀ ẹ̀yẹn ni màmá tèmi èmi dẹ̀ ni mo bí ọmọ mi. Why are you talking like this? Raising your voice at my mother? Jẹ́ ká ṣe sùúrù fúnra wa. Please take it easy. I will handle it. When? I said I will handle it. You better do that now, please. It just has to be now. Lẹ́lẹ́ akọrin. Akọrin. Ẹjọ́ tó rọ lẹ́ má bínú. Dìde lẹ̀. Mami, ọjọ́ ọmọ fọlọ́ ń bẹ yín, ẹ má bínú sádùn ni. Ara ọmọ ló ń ta. Pàápàá jùlọ torí òun àti Láìtàn ti lọ sanwó síbi tí Láìtàn ti fẹ́ máa kọ́ṣẹ́. Ṣùgbọ́n mo jẹ́ kó mọ̀ pé kò lè ṣe bẹ́ẹ̀ máa bá yín sọ̀rọ̀. Ẹ lè máa sọ̀rọ̀ kó máa fèsì. Yálà mo wà ń bẹ àbí mi ò sí ń bẹ. Torí mo jẹ́ kó mọ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run. Sọmọ bẹ́ẹ̀ yẹn má bínú. Ó kárí ọkọ mi. Mi ò bínú. Kì í ṣe pé ìyá Láìtàn náà ò sọ̀rọ̀ dáadáa. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ní ọkàn dání. Ẹ wo tó bá jẹ́ tówó tó ẹ ti san síbi tí Láìtàn ti fẹ́ kọ́ṣẹ́ ni. Màá dáwọ́ yín padà fún yín. Ẹ má bínú. Ẹ má bínú ṣe gbọ́. Ẹ má mi. Mo mọ̀ yín dáadáa. Ẹ kí ń wo ọmọrọ̀ tó báyìí. Kí ni díẹ̀ gan tẹ́ fi ní kó máa ṣiṣẹ́? Kò sídìí kankan kọjá pé èrò ti pọ̀ jù nídìí hairdresser tẹ́lẹ̀ kí Láìtàn lọ ṣe. Èrò pọ̀ bẹ́ẹ̀ débí hairdresser ni bẹ́ẹ̀ dán hairdresser ni bẹ́ẹ̀ dégbà hairdresser ni kí ló dé? Kò síṣẹ́ ní ilé. Òun máa mú àwọn nǹkan mímọ́ tiẹ̀. Wọ́n máa ṣe kan náà máa ṣojú máa ṣe gèlè fáwọn èèyàn oríṣiríṣi nǹkan náà máa ṣe ń bẹ̀ ibi tó máa tóbi ni. Ṣé irun ṣíṣe ò sí ń bẹ̀ ni? Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ̀rọ ìgbàlódé náà fún máa ṣe ó dẹ̀ máa láwọn ọmọọṣẹ́ tán máa ṣe irun. Kò ṣe pọ̀ mọ́ máa di irun. Àní kó wáṣẹ́ mi ṣe. Kó wáṣẹ́ mi ṣe. Síbẹ̀síbẹ̀ náà. Tẹ́bá ni kò máa ṣe mọ́ ṣùgbọ́n màmí mo mọ̀ yín kí ni di pàtó gan tẹ́ ṣe fẹ́ kó ṣe ẹ sọ fún mi tẹ́ bá lè sọ fún gbogbo èèyàn. Tí n bá tiẹ̀ máa sọ ìdí ọ̀rọ̀ àárín èmi àti Láìtàn nìyẹn gbàtà bá yanjú ẹ̀tàn á wá ṣàlàyé fẹ́yìn tẹ́. No. Láìtàn lọmọ yín sí èmi yẹn ń ṣe ọmọ yín mọ́. Ìwọ ti wo yín òkè ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí Láìtàn ṣe lọ́mọ mi. Moro kejì ni. Ọmọ òkè dàgbà lọ́wọ́ ìyá ẹ̀. O ti gbọ́. Màmí. Mi ò lè ọmọ ibi àti Láìtàn àjọyànjú ọ̀rọ̀ wa a wá sọ fún ẹ̀yin. Àbẹ̀wò gan ọmọ olùpàlẹ̀ ìlú àbẹ̀wò gan. Àbẹ̀wò ń bẹ lóde òpó àjàmọ́ ọ̀gán ń bẹ lóde òpó ọmọ olùpòpòpò ọ̀yà tó rágàràgàn tó renú ọ̀gán lọ́wọ́ bí sí. Ọmọ ìyá dolú òpèrè ọwọ́ kan ẹ̀ pa ọwọ́ kan ẹ̀gúsí ó tọ́yọ ajé àròbá ń tà sí. Àbẹ̀ ò sọ fún mi sọ fún mi. Mi ò ní sọ fún ẹ o báàgì mi lọ́lé bàbá mi ò ní sọ fún ẹ. Ṣé ẹ ṣàbínú sádùn ni. Ẹ tí mi ò bínú. Àsìkò àti lògùn yìí ti tó. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n kọ́ wa. O ṣe ọkọ. Ẹ má bínú ṣe lọ. Mi ò bínú. Òyà o ẹ ra ìyá wa ẹ ká sọ ma ẹ kú ọjọ́ mẹ́ta ma. Ìjọ kò pẹ̀lú. Ilé ń kọ́ ma. Àdúpẹ́ ẹ ṣe gan ma.
ajé ń bẹ̀ o. Yes ma. Ṣáájú wá. Adúpẹ́ ma. Gbogbo lè ń kọ́ ajé á máa wá o. Ẹ ṣé gan ma. Yes ma. Ó dà ọ̀bà. Ó dà mọ́. Ó dà ọ̀bà. Ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ kí àgùntàn ni ojú má já sí kòtò òun ló wà lórí ẹ̀. Ṣọwárẹ́ ní kejì tí mo tún kí òun rílé oróde àgbàlagbà ni. Màmí, ọ̀rọ̀ yóò tí yé mi o. Èèyàn kan àgùntàn, èèyàn kan rílé oróde. Mi tí understand nǹkan tẹ́ mi. Ẹni tí Yorùbá bá pè ní àgùntàn ọ̀gbẹ́rì ni wọn ò mọ̀ tó yàtọ̀ sósì. Ẹni tí wọ́n bá sọ wípé orílé oríta àgbàlagbà ni ó ti báyé jẹ ó ti báyé mu. Mami, tí mo bá gbọ́ yín lágbọ́yé dáadáa, nǹkan tẹ́ ń sọ ni pé ẹni ẹ̀kejì yẹn wà nù ẹgbẹ́ àjẹ́. Grandma, ṣebí wọ́n ní àwọn people tá à ń sọ yìí wọn kì í kọ́ sójú ìyẹn ò lè dá wọn mọ̀ àbí bẹ́yìn ṣe ń sọ yìí ṣé kì í ṣe pé ẹ̀yin náà belong sínú ẹgbẹ́ yẹn ṣá. Àjẹ́ ni mí ṣùgbọ́n àjẹ́ ọlọ́mọ lé mi. Mami, àjẹ́ ni láti gbà wo? Mami, àjẹ́ ni ẹ̀dẹ̀ sọ fún mi. Why tẹ́ ṣe máa jájẹ́ ẹgbẹ́ òkùnkùn ni ẹ ṣe lè jájẹ́. Mami, kí lẹ̀ ń wá ká. Ọjà ọ̀rọ̀ ló tó lónìí ó di dandan ká nà. Ẹni tó fi Ìdòwú ṣe àkọ́bí ó yẹ kẹ́ mọ̀ pé nǹkan ń ṣe ni. Ìkúnlẹ̀ mẹ́ta ni mo bí kó tó kú òun nìkan. Àdùkẹ́ ọmọ sì lọ́rọ̀ gbọ́ o. Kí n mọ̀ sí. Ebi mo ní ọ̀ra ìparun èsì sísírun rẹ yìí àbí yóò dìgbà tí èsì bá tó jẹ gbogbo ìsàlẹ̀ irun rẹ tán kó tó sọ pé ó wà nǹkan ṣe sí. ọ̀rọ̀ mọ̀ rí báwọn yọ láyínká mo kúkú ń lò àkànmọ́ bọ́rọ̀ ọ̀ràn ọ̀hún ṣe jẹ́ mi. bóyá kò tẹra mọ́ lílò rẹ̀ torí irun rẹ yìí pọ̀ ju kéyìí sí wá jẹ́ tán o. ó dáa mọ́ gbọ́ ẹ ṣáàbà ń ṣe kó dán dáadáa. ọ̀jẹ́ rí mi ní ìsinmi tuntun. ẹ kú oge o. ìyá wa ẹ káàbọ̀. dákun ìyá aláyínká dákun ọkọ mi ẹ kú ẹwà oge ọyẹ yín o.
à ń ṣe kan lọ́wọ́ ni. ẹ fẹ́ ṣe irun. ìrógbó o bí jàrún lọ bá ń ṣe kan sójoojúmọ́ nìyẹn àmọ́ ṣe ni ètò ọba ń ṣe ń jàrún ètí mo fẹ́ rí ọ fọ́rọ̀ kékeré kan ni. sí òde. ara o ọ̀rọ̀ àsọjẹ lásán ni. ọ̀dà ẹ wà dúró dè mí kí n sáré pèlè ìtàn. ọ̀dà kò burú ebi tí ó sàá sí ìṣirò tọ́pọ̀. n ó dùn. ìyá mi ẹ ṣeun ẹ rà ń tó. ẹgbẹ́ akọ̀yà òun lẹgbẹ́ wa. ìyá wa tí n bá gbọ́ yín dáadáa nítorí èmi náà kú lọ́mọ àgbékọ́rùn roko á jẹ́ pé ẹgbẹ́ àgbàlagbà lẹ ń gbìyànjú láti sọ. ọ̀kàrẹ̀ ni ọlá ẹnugi lọ dáná sí bó ti rí gan-an ló wí. ẹgbẹ́ ajé. káì àìpé báwọn ọmọdé òmò ògùn ìpínlẹ̀ fọ́ àwọn tó fi gbogbo ẹnu pé wọn àìfi gbogbo ẹnu pè hàn àwọn ìyá mi ìdáǹdè àwa olùsùndé àwa làwa dádé ẹlẹ́yẹ àwa àbẹ̀ní ọmọ òdùtá ìbínú dárè àwa labapá win abẹsẹ̀ win àwa lábìrin àṣálẹ́sẹ̀ méjèèjì àwọn àbẹ̀ní ọmọ òdùtá ìbínú dá sórí bí gúnyángúnyán bá gúnyán tí òfin tí a ṣe yàn wọ́n máa ń ní kókó ni bí rokàrokà bá rokà tí òfin tí a ṣe ọkà wọn á sì rọ bẹ̀tẹ̀ wò sọ nígbà tẹ́lẹ̀dùmarè dálé ayé tán tó ṣẹ̀dálé ayé ó sì kó lé àlọ́ báyìí ó ní àmọ́ fìdára tó hùwà tóun sì ní bí aléèrè láéláé sọ wá mọ̀ pé tíwọ náà bá ti wá jẹ́ kan lára wa báyìí ìwọ náà ti ra lé ayé gbé láìsan kọ́bọ̀ ìwọ náà ti dọ́mọ àgbà náà kò sí ní tó fẹ́ dá lára tó rí dá o sọ wá rí pé ìwọ gan ti ra ayé gbé fúnra rẹ nù láì sanwó kankan láì ná ní wàhálà kankan. Jàwá èmi kí n darapọ̀ mọ́ yín. ọmọdé ń ṣe ọ́ tó jẹ́ pé wọ́n lọ́ọ́ gbádùn rẹ̀ jù bọ́ bá darapọ̀ máa tán lè ṣègè wọ́n kò ní fẹ́ kú o. ẹ gbà mí o dẹ́tà bọ́dẹ́gbàdà ẹ bá wò. ọmọ ti dákẹ́. kéde. dákẹ́. ọmọ ti dákẹ́. ìyá wa ọ̀rọ̀ bẹ́yìn yọ̀pọ̀ kọ̀tán ìlà òní ní ọlá. níní ọlá àlàrí àánú rẹ sì ṣe mí sórí ìgbà tí gbogbo òkúnlẹ̀ rẹ mẹ́tẹ̀ẹ̀ta bá dùn mí lẹ́ẹ̀mú fún mọ́ ọ lọ́wọ́ kó o tó gbọ́ gbogbo ní tàǹbọ̀ ọ̀sán. ẹ dákun ẹ gbà mí wọn jẹkùn bẹ́ẹ̀ mi dóhùn bẹ́ẹ̀ mo fò. dákun dúró ná kí ló fẹ́ ká ṣe o bá a bá tún fẹ́ gbà ọ́ kí ni ká ṣe gbàmígbàmí lèèyàn sáà gbà ẹnìkan gbà mẹ́sẹ̀ lérò ṣé bọ́nà àti ìgbà ọ náà la là kalẹ̀ fún ọ tó rí kankan mú tọ̀nù rẹ̀ ṣé ó gbé òótọ́ rẹ̀ sórí ọmọ ẹyọ kan ṣoṣo tó kù fún ọ bọ́ ọ bá pọ̀ tó ọ̀rá lé ayé gbé fún ọ̀rọ̀ rẹ̀ ọkàn dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni bẹ́ẹ̀ lọ́ba tán tọ́ra ń wí fún ọ ní ìsìn ọkọ̀ tí ọ̀gbẹ́yìn oní ọ̀sọ̀rọ̀ ń bẹ̀ ẹbí méjì ló kúnnú mẹ́ta báyìí akẹyọ kan ṣoṣo sóòsì rí ní ìsìn sọ́ra yí ẹ lóde àti kò fánlẹ̀ ìfà ti ń ṣe wọ́n ti ń pè ọ́ lájẹ gan láì tí ìgbàjẹ́ ọkọ rẹ̀ gan ti lájẹ ni ọ́ kọ́ kúkú wá gbàjẹ́ ọ̀hún kọ́ ọ máa jẹ́ ní gbèjégbèjọ gbẹ̀rìndínlógún kí wọ́n máa pè ọ́ kọ́ ọ máa jẹ́ tán kí ló burú nù rẹ̀ sáwọ́ tá à ń sẹ́wọ̀n àwọn ètò èèyàn. ìyá wa etí ẹ̀ mọ́ sọ̀yún mi ebi bí ìlọkọ rẹ̀ ti sọ fún àkótó ọlọ́pàá àjẹ́ ni. ó dá lóhùn ká yẹra fún. ẹni tí ò lójú inú tí ò ní tìta. inú rẹ̀ ló kù. gbọ́ bọ́ bá kọjú sí ọ̀tá bọ́ bá kọ̀yìn sí ọjà lọ́fà bọ́ bá kú wọ nìkan tẹ́rọ ara rẹ̀ pa àwọn òní sọ jù báyìí. orí mi kó má gbà bọ̀dẹ̀ igi. orí mi kó má gbà bọ̀dẹ̀ igi. igi dá igi dá igi dá. igi ọwọ́ lulẹ̀ ọwọ́ kì í bá ẹ̀ka igi. láéláé o ẹ̀dá ni
kánú kọ́ ọ jẹ àga kọ́ ọ jẹ tẹ́lì kọ́ ọ jẹ bẹ́ẹ̀dì lóde ọ̀pọ̀ ẹ̀gbọ́ lọ jẹ WC kọ́ ọ jẹ sọ́kàwé tí bá padà wọ́n lé wọ́n padà. bó ṣe ń lọ yìí tí bá padà wọ́n lé wọ́n kọ́ màlẹ́ kọ́ sábẹ́ mi. ilé o ọmọ. Yes ma. níní ọlá òjò ń rọ̀ òní ò tí ì dá òjò ètí ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí aláwòrábí nìkan lọ́mọ yẹ ẹni tí ó pa ebọ́kọ rẹ ṣẹ̀ṣẹ̀ kó jáde lé fún ọ ni torí ipò ọmọ ń kú mọ́ ọ lọ́wọ́ tó o bá kọ̀ tó olóòní gbọ́ tiwa igi ó sì dá lóko tí ó para alé o àjà ó dì lọ́ọ̀dẹ̀ yóò pèrò ọ̀nà bẹ́ẹ̀ ni ó dìjọ́ tó o bá tó gbọ́ tiwa kó o tó nísìnyí. ǹlẹ́ o ọmọ. Yes ma. ó sórí ire ń tiẹ̀. Àmín ma. ẹ̀mí ẹ̀ ló sì gùn. Àmín ma. ẹ̀yin o. sọ wá rí kádùrá àti ó lè bá àgbàdélẹ̀ ó sàn kó o sọ fún ìyá rẹ kó gbọ́n tá à ń sọ ọ́ fún un kó mọ̀ bá àforí kunkun tiẹ̀ kó mọ̀ èkó bọ̀. ǹlẹ́ o. Màámi, ẹ gbọ́ kí ló dé tẹ́ fẹ́ pa mí? Mo fẹ́ pa ẹ́. gbàrà tí mo dákú yìí ìjọ́ kẹta ni mo tó lajú sáyé àmọ́ ìṣẹ̀lẹ̀ burúkú kan tún padà ṣẹlẹ̀. Láyínká. Gègèlè abínú ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni ojú oró nílékè omi ò ṣí bàtà nílékè odò gbémi lékè àṣebí ó máa jàre gbémi
Awo ẹ̀jẹ̀ lómi awo. Awo ẹ̀jẹ̀ lómi awo. Ẹ̀jẹ̀ lómi àgbà. Ẹ̀jẹ̀ lómi ayé. Awo ẹ̀jẹ̀ lómi awo. Awo ẹ̀jẹ̀ lómi awo. Awo ẹ̀jẹ̀ lómi awo. Ẹ̀jẹ̀ lómi àgbà. Ẹ̀jẹ̀ lómi ayé. Awo ẹ̀jẹ̀ lómi awo. Wá pé òjò dá. Mo kí gbogbo ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ o. A kú pàdé òní o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé a ní àlejò tuntun láàrin wa lónìí. Torí ẹni tá a ti ń fà títí láti wá darapọ̀ mọ́nú ẹgbẹ́ tí ò wá tọkọ tí ọ̀gbọ́n òun ló wá padà dé yìí tó wá darapọ̀ mọ́ a. Níní ọlá àlàrí ilẹ̀ o inú ẹgbẹ́ àgbàlódé yìí o ó ti bẹ́lẹ̀yẹ jẹ́ ó ti bẹ́lẹ̀yẹ mu lónìí o ò gbọ́dọ̀ dalẹ̀ ẹlẹ́yẹ. Mo mọ̀ pé o ti jẹ jíjẹ o ti mu múmu wọ́n ti ṣe gbogbo ètò fún ọ o ti wá dì kan lára wa lónìí báyìí. Torí pé ìṣẹ́ nìwọ́sẹ́ kó tó mọ fádá ìyá ló jẹ́ kó tó mọ̀ bọ̀ nígbà ìwọ ṣiṣẹ́ òjìyà ní kó tó rẹ́rù rẹ̀ dìlé ọlọ́fìnra. Ó dífá fún wọn nílẹ̀ Ẹ̀fẹ̀ wọ́n ní ẹbòmí kẹ́lẹ́ ǹjẹ́ ìjẹ́tẹ́ ẹ jẹ gbogbo ẹran lẹ́sẹ̀ lè já lágẹmọ wọ́n ló korò kò ṣeé jẹ bẹ́ẹ̀ torí pósò kan ò ní gbóná títí kó jẹ èpo ẹ̀rùn bẹ́ẹ̀ ni àjẹ́ kan ò ní rorò kó jẹ èpo ọ̀bọ̀ gbogbo ara yóò lè wọ̀ pọ̀lọ́ bọ́n bá bọ́ pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan wọn gbè jùlẹ̀ ni. Níní ọlá ó ti dọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lónìí apá ayé kan ò ní ká ọmọ apá àtẹ́lẹwọ́ kan ìkálé apá àtẹ́lẹsẹ̀ kan ìka ọ̀nà apá àwọn ríwọ̀n kan ìkagi oko apá yóò ní ká ọmọ gbogbo ohun tó o bá ṣe ó ti dàṣe gbé torí wọ́n ní mo sáré títí orí mi ò sáré mo gbá kọ̀rọ̀ rìn títí orí mi ò gbá kọ̀rọ̀. Adé fún Ọ̀rúnmìlà níjọ́ tẹ̀sù lọ fẹjọ́ ẹ̀sùn àwọn àgbà wọ́n rán eégún ilé kó lọ bá Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà dákẹ́kọ̀ọ́ fọhùn eégún ilé wá ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fọhùn Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìbéèrè ahoro ilé lọ́wọ́ odi ni eégún wa padà lọ bá àwọn àgbà ó lẹ́ni tá a rán mi símọ̀ lẹ́nìkan ìbéèrè ahoro ilé lọ́wọ́ odi wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́ ẹnìkan ìbéèrè ahoro ilé lọ́wọ́ odi wọ́n tún ní kó padà lọ kó lọ bá Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà má sọ àkísà ọ̀dà bora eégún ilé wa ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fi dàkísà bora ó nítorí pé ẹnìkan èfi ọ̀rọ̀ àkísà bí àtàn gbogbo tí wọ́n bá ti ṣe láyé báyìí kò sẹ́ni tí ó fi bí ọmọ ó ti dàṣe gbénu àjẹgbé ni igun jẹbọ àjẹgbé mi lẹ́yìn àkàlàmọ̀gbò ó jókòó ẹ̀ bá ọ̀nà gbogbo tó bá ṣe ti dàṣe gbé ọyá ẹ ṣíjú ẹ̀. a ń sọ̀rọ̀ a ń sọ̀rọ̀ gbogbo ẹlẹ́yẹ a ń sọ̀rọ̀ ẹgbẹ́ a ń sọ̀rọ̀ a ń sọ̀rọ̀ gbogbo ẹlẹ́yẹ a ń sọ̀rọ̀ ẹgbẹ́ a ń sọ̀rọ̀ a ń sọ̀rọ̀ gbogbo ẹlẹ́yẹ à ń sọ̀rọ̀ ẹgbẹ́. Wá pé òjò dá. Olórí báyìí a wàá ka gbogbo òwe ẹgbẹ́ yìí fún ẹ̀yin ọmọ ẹgbẹ́ náà ní kẹ́ẹ̀ka fún kọ̀ọ̀kan kọ́ gbọ́. Níní ọlá ó ti máa ṣírí ẹgbẹ́ yìí o kó o gbọ́ dáadáa ìjọ́kíjọ́ ìgbàkígbà tó o bá tú àṣírí ẹgbẹ́ yìí jáde ìjọ náà ló gbẹ̀kúrú jẹlẹ́bọ̀ ẹ̀bọ̀ra nítorí pé nítorí bá dé kàn ìrọ̀rùn. ní ìgbà kejì o kò gbọ́dọ̀ kọ iṣẹ́kíṣẹ́ yòówù tí ẹgbẹ́ ìbá rán ọ. Níní ọlá àlàrí léè tó ṣe ìgbẹ́ kẹta ìgbàkígbà tó o bá ti wà lẹ́nu iṣẹ́ tó yàn láàyò èyí iṣẹ́ onídìrí tá a bá ti kí ọ wípé ojú gbòòrò ó sì mọ dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé òòyà ó yà o ló túmọ̀ sí wípé ẹni ẹran àgbà ni o kírun oríire ó sì kàn wá là nípàdé tí ń bọ̀. Níní ọlá àlàrí èyí tó wá ṣe àkútàn rẹ̀ ni pé ìwọ fúnra rẹ ní àǹfààní láti béèrè ohunkóhun tó o bá fẹ́. Mo kí olórí àti gbogbo ẹgbẹ́ níyì tí mo darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí torí n tó wá máa ṣe aṣọ lára èèyàn gbọ́dọ̀ mójútó ni. Nǹkan tí mo fẹ́
lọ́wọ́ ẹgbẹ́ yìí ni wípé mo fẹ́ kí ọmọ mi kan ṣoṣo èyí tó kù mi mo fẹ́ kó di olówó mo fẹ́ kó di ọlọ́lá mo fẹ́ kó di ọlọ́rọ̀ kó gùn lẹ́mìí kí ẹ̀mí èmi níní ọlá àlàrí kó sì gùn pẹ̀lú nǹkan tí mo fẹ́ nìyà. ewé ayé ti wí dandan ní kẹ́gbọ̀rún gbà torí ní tẹ́wé ayé bá wí báyìí òun lẹ̀gbọ̀rún gbà Awùyárè kò sì ní wí ti ẹ̀kọ́ mọ̀ṣẹ́ gbogbo ohun tó wí pátápátá lónìí báyìí ó ti dègún ó ti dàṣẹ awo. àṣẹ òṣòròǹgà. ọjọ́ orí ò ṣe é kà bí owó ọjọ́ ń gorí ọjọ́ ìgbà ń gorí ìgbà gbogbo nǹkan ń lọ ní mẹ́lọmẹ́lọ. ọ̀rọ̀ yìí rúni lójú o ọ̀rọ̀ yìí ṣe ó ní lọ́wọ́ èwo ni kì í ṣe o èwo ni kì í ṣe o orí mi èwo ni ṣe abiyamọ òkú ìrọ̀jú èwo ni kì í ṣe o ni kì í ṣe o ẹ̀dá mi èwo ni ṣe àdóríta mẹ́ta ibi ọ̀nà òpìyà ó wá kú bí àwọn yà sí. ayé ò ṣe é bá lérí wọn lè ṣe ènìyàn lè ṣe ọmọdé ò mú oògùn ó ń pè lẹ́fọ́ àtìpó mèrè onímọ̀rẹ́wẹ́ funfun ẹni ò mọ́ká fọ́ká ṣeré tọ́ka ní irúnmọ́lẹ̀ àgékù ejò ń ṣòro bí àgbọn inú bíbí mo rán ọ níṣẹ́ o ẹ̀dọ̀ funfun mo bẹ̀ ọ́ lọ́wọ́ ẹni tèmi. ìyá ọmọ mi mọ́ bínú dákun ojú kan mi ni. kí má bínú ojú ń kan yín irú nọ́sẹ̀sì wo lélẹ̀ iná. kí ló dé tó sọ̀rọ̀ báyìí. mọ́mí ẹ má dá sí o ewu woman yìí náà ebu ṣe rí ó dé wọnú compound ó wá gbé omi tí mo pọn sílẹ̀ ẹjọ ṣọwọ́ ọdún mo gbọ́ mi lé lórí kò lè pọ́n mi sí ẹni. kí nǹkan ṣe ni. ẹ ò dẹ̀ pọ̀ mí. ẹ wo ìyá táìbà ẹ máa lọ́ọ́ tí yóò jà ní. ẹ má mi sọ ọ́ ṣe jàre. kí ló ṣẹlẹ̀ gan. kí ta ló bínú ẹ má jà sọ̀rọ̀ lẹ́yìn sẹ́yìn ò lè bí wọ́n ni kàkà kí wọ́n yà gbé omi lọ ọ̀nà mo máa dànù. ọdún wo ló máa dànù. eléyìí ni ìyá táìbà. ọmọ èrí ọkọ̀ gbogbo la ẹ ti jẹrẹ ọkọ̀ gbogbo la tó tún bí wẹ́rẹ́ ní sọ́dún wa adarí òní. àdìbàbọ̀ mọ̀jọ̀ dá. a máa pọ̀ ní wẹ́rẹ́. ọláyíká mọ̀jọ̀ dá. ẹ jẹ́ kó máa lọ jà ní. ọláyíká. jẹ́ kó máa lọ jà ẹ jẹ́ kó máa lọ jà ta ló ń wá wọn ẹ tún padà wá bí. máa mi rí bí orílẹ̀-ègbè wọ́n tún padà wá bí wo wàá jíyà wàá tún búyàn jẹ nonsense. a ní ẹ má bínú ọmọdé ló ń ṣe ìwọ ọmọ yìí mo dẹ̀ ń sọ fún ẹ nígbà tẹ́mi ń bá ẹ sọ̀rọ̀ tó gbọ́ ta ló fẹ́ bá ẹ sọ̀rọ̀ níta tó fẹ́ gbọ́ èmi tí mo jẹ́ láńlọ́ọ̀dù ẹ ń bá ẹ sọ̀rọ̀ mò ń sọ̀rọ̀ nù ilé mi mo lómi kí ló dé. mọ́mí ẹ bá sọ yẹn o tẹ́fẹ́ bá jẹ́ láńlọ́ọ̀dù mi ṣèbí tẹ́nàtì lèmi èmi dẹ̀ ń sanwó ilé ṣé mo jẹun yín lówó ni wọ́n bá mi sọ pé kinní kan ẹ jẹ́ wọ̀n náà ṣé tí bá sí nínú kọ́mpáàdì á jẹ́ dóńbì sí i gbà. Kémi má ṣẹni tí o lè dáríjì o. Abẹ́ orí ni kì í ṣe o. Èwo ni kì í ṣe iṣu ẹni ló tàwọn ẹni bèbí èwo ni ṣe. Èwo ni ṣe. ọmọ yìí ò mọ kọ̀ọ̀kan. Àbí àmọ́ tòótọ́ ẹ̀dá mi èwo ni ṣe. Àdóríta mẹ́ta ibi ọ̀nà mo fẹ́ jáde ni mo wá wòó pé kí n fi ọmọdún ní sọ́dọ̀ yín kẹsàrí ba àṣerun ẹ̀ fẹ́ dọ́dọ̀ rẹ̀ mi nísàlẹ̀ mi dẹ̀ fẹ́ mu dání.
ó dà bẹ́ẹ̀ irú wo ni ká wá ṣe fún báyìí ṣé ṣùkú ni ká ṣe ni àbí. Ojúgbòrò. Kí ló sọ náà olóhùn jáde. mo fẹ́ jáde. jáde èmi náà fẹ́ jáde bóyá tẹ́ ń bá dé mi lè rò pé mo lè ṣe é nísìn. kí ló dé bẹ́ẹ̀ bá ń ṣe. a ní mo fẹ́ jáde mo ti gbàgbé máa mú lọ. mi lè mú lọ ẹ jẹ́ ń lọ dá padà sínú ilé. tí bá wá dé màá pè é pé kó máa bọ̀ o ti gbọ́ pẹ̀lú ọmọdún ni. Yọ Láyìíká, kí ló dé gan-an? Kí ló dé tó fẹ́ rẹ̀rù ẹlẹ́rù tó fẹ́ fa tiẹ̀ lọ́wọ́? Ayé ń béèrè ẹran lọ́wọ́ rẹ̀, ìwọ ní kò sí, ọ̀sáfẹ́ forí jalè àgbọn kágbó lè ta ọ́. Ìyá Táìbà, ṣé bí mo ti bẹ̀ ẹ́ mi ò sọ pé nǹkan tọ́mọ yìí ṣe mí ló dáa ṣùgbọ́n mo ti bẹ̀ ọmọ kékeré lọmọ yìí ìwòrò má di ẹ ò máa wò dì ní èmi ìyá ẹ̀ tí mo mà ṣá mo ṣáà ti ń. bẹ́ẹ̀ni sọ́ọ̀nù wo ọjọ́ 3 péré ni mo fún ọ tí ọba mú ọmọ dùn ní wàánu ẹgbẹ́ ó fi ẹnu yìí ó fi fẹ́ra bí abẹ̀bẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún mọ lọ. kí ló tí Ìyá Táìbà ń ṣe báyìí ọmọ ọlọ́mọ òun nìkan ni lọ́wọ́ àwọn ìyẹ́ ẹ̀dẹ̀ ní dandan kí n mú wá kí ló dé ẹ mọ̀ ní mú wa mi ò lè mú yàn kankan wá tó bá ń gbọ́ mi máa gbọ́ mi ní mú wá tó bá ń gbọ́ mi ní mú wá. ẹni àwòrò ṣàṣà àjáyé ní gbèdégbèjọ ní mẹ́sì òdùà nígbà tá a ránṣẹ́ sí níní ọlá. ta ni kó jíṣẹ́ kan fún wa tọ́kọ̀ tí ò jíṣẹ́ ọ̀hún ẹ̀dùn kí lè fẹ́ ká sí fún. ẹ̀yin ayé mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi fún níní ọlá o ṣùgbọ́n kí kàkà kí níní ọlá ṣe ń táyé ń fẹ́ ọ̀tọ̀ ní tó tún ń ṣe o. ẹ wo ẹ̀yin àgbà à ń pọ́kúlé là ń pọ́ fọ̀ṣẹ́ bí ìyá Láyínká bá kọ̀ tí ò jáyé ẹ já fi ayé hàn. ẹ̀yin ayé òkú kì í hó ruru káwa ruru o lóòótọ́ ni níní ọlá ti ṣẹ̀ bí ò bá sì nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. tọ́ba wa rí bẹ́ẹ̀ ẹ̀bájí á tún gbóníṣẹ́mi ìdìde bóyá a lè ronú pìwàdà. ìtẹ́mi sáfẹ́ ni ìdájọ́ òdodo mo fẹ́. tó bá jẹ́ pé ń tẹ́ ẹ fẹ́ nù. ìwọ lọ bá níní ọlá kẹ́ ẹ jíṣẹ́ fún ẹ pé kò fojú kàn wá ní àyè. ẹ̀yin ayé o ayé ń jẹ́. níní ọlá àyà mọ̀ kú ọ o dúróná ta ló gún yẹn fún ọ tó nítọ́bi òṣòro. ta ló kọ ọlọ́gbọ́n tí òkú ògùngàn sí. dúróná kí ló rí gan tó kété rẹ̀ fi sínú gbọ̀ngbọ̀nsọ́ lóde ìwọ. ìyá ẹ dèbù rẹ kì í ṣe wípé ẹgbẹ́ náà mi ń ṣe mo kọ̀ láti jẹ́ iṣẹ́ náà àánú abiyamọ ló ṣe mí torí gbogbo wa yìí náà la mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin ìkúnlẹ̀ 9 lọmọ tó wà lọ́wọ́ ẹ̀yìn gbogbo aládẹ̀mọ̀ pé ìgbà tí wọ́n bí ọmọ náà lọ́kọ ẹ̀ fòṣọlẹ̀ tó kú ìyẹn làánú abiyamọ ṣe ṣe mí mo dẹ̀ mọ̀ pé abiyamọ ní gbogbo àwa náà ta wà ń bí báyìí ìyẹn ló jẹ́ kí n ṣe bí mo ṣe ṣe. ẹ wo èmi ò ní a máa fìyà jẹ o àmọ́ ẹ jẹ́ ká wá ọ̀nà míì tá a máa gbà láti fi ṣe lọ́ṣẹ́. wọ́n jẹ́ fẹ́lẹ́ ìṣèwọ́ kí wò gbà ẹ wo yeye dájọ́ nísìn báyìí mo fẹ́. bẹ́ẹ̀ni. níní ọlá ẹgbẹ́ ta ọ lójì odidi ẹran. ẹ ṣe gbogbo alaba jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run àní sánná ní ara kiri ohun tẹ́ bèrè yẹn náà dà ẹ wò èwo níbẹ̀ o
ṣé ewúrẹ́ ni àbágùntàn àbí ràkúnmí ni, méjì ni àbí mẹ́ta. Níníọlá kì í ṣe ewúrẹ́ ni wọ́n ń sọ, bẹ́ẹ̀ ni kì í ṣàgùntàn, kì í sì ṣe ràkúnmí. Ọmọ rẹ̀ Ọláyínká ni wọ́n ń sọ. ọmọ mi Ọláyínká, ẹ dákun ẹ jẹ̀bùrẹ́, ẹ dákun ẹ jẹ̀bùrẹ́, ẹ dákun Ọláyínká o. ọ̀rẹ́ yín tẹ́ ẹ sọ̀rọ̀ rẹ̀ yìí sẹ́ni tẹ́ ẹ lè bá sòótọ́ ọ̀rọ̀ ni. ó lè bá sòótọ́ ọ̀rọ̀ ó dẹ̀ máa gbọ́, torí bí bá bá sọ̀rọ̀ ó máa gbọ́ sí mi lẹ́nu. ẹ wá bá ń bí léèrè ìbéèrè kan. ẹni ǹjẹ́ ó ti rí ẹni tí àjẹ́ lé ní Sókótó tó ń tọ̀ wá sáré Kàlàbá tọ́wọ́ ayé ò tún tẹ̀rí? kò sí. ẹ jẹ́ n ṣàpẹẹrẹ kan fún mi. bẹ́ẹ̀ ṣe ṣàlàyé gẹ́lẹ́ ìbẹ́ẹ̀ náà ló ń tọ̀ náà ṣe tó fárígá tó lòun ṣe mọ́. ibi tó bá jókòó sí ibẹ̀ ló sùn sí, ibẹ̀ náà ni ó sì tọ̀ sí. èyí tó wá ṣẹpẹrẹ tó bá ti dàárọ̀ kùtùkùtù báyìí tó rùn bá ta níyàlẹ̀ ta yóò mọ kígbe kíni tí ó mọ sáré kí. ó dìgbà tá aago 6 àrọ̀lẹ́ bá lù tó rùn bá wọ̀ kí wèrè rẹ̀ ò tó bá wọ̀. gbogbo ohun tó ní pátápátá po ni wọ́n dà láàmú. bẹ́ẹ̀ ni bóńtọ̀ ń bá wa bímọ 7 gbogbo wọn ni wọ́n dà láàmú. méjèèjì bẹ́ẹ̀ ni wọ́n dà láàmú. ẹni tá à ń wí náà ó ti bá a jẹun, ó ti bá a mú, wọ́n ti jọ pa, wọ́n sì ti jọ pérí. kò wá lè kan tí ẹ̀kọ́ yẹrí o. ntọ́ wa lè ṣe rè yóò lọ sáàrin àwọn ẹgbẹ́ rẹ̀, yóò wá forúnkún méjèèjì rẹ̀ kúnlẹ̀, yóò wá mú ẹ̀jẹ̀ tí wọ́n béèrè yóò falẹ̀ lọ. kó falẹ̀ wọn lọ́wọ́ ẹ̀jẹ̀ tán béèrè fún. tí ọba wa lè ṣe yún ṣe é máa jáko. mo máa jáko. eré tí ọmọ sáńdé ojúmọ́ yóò ju ti ajáko lọ. ajáko yóò wá ṣẹ̀sín débi wípé wọ́n wá fìtìnà tí ẹ̀ débi wípé ó dé gọ̀ọ́bá wọ́n tó wọlé sùn kó tó má ṣẹ̀sín mọ́. ẹ ṣe ó ti yé mi bẹ́ẹ̀ mọ̀ nígbà tí mo ti gbọ́rọ̀ yẹn tó fi lọ̀ mí báyìí èmi náà ti wò ó pé ta ló lè là mí lọ́ọ̀yẹ̀ ọ̀rẹ́ yìí o. òun ló ṣe jẹ́ kí n wá sí ilé wá béèrè yín. bẹ́ẹ̀ ni n máa jíṣẹ́ ẹyin lé ni mo ní kí n tó tún dáwọ́ lé nǹkan mi láti máa ṣe kí n wá yọjú sí yín. ìṣe ọ̀dọ̀ wa lọ́hùn sẹ́ẹ̀ mú ẹ̀ǹdẹ́bẹ̀ ilẹ̀ yìí tó wà lọ́dọ̀ wa lóògùn gbadé. ó wà ń bẹ̀. ibẹ̀ ti dìgbòrò bíṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ níbi ilé epo ni kódà ibẹ̀ ti bọ́ gbangba. ṣé ẹ ti gbọ́? mo ní kí n náà mo ní yọjú sí yín. Gègèlè abínú ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni ojú oró nílékè omi ò ṣí bàtà nílékè odò gbémi lékè àṣebí ọba jàre gbémi lékè àṣebí. Ṣé gbẹ̀dọ̀
bá mi gbé. Thank you. Mo sì sórí ìjọ sọ̀rọ̀ ẹ̀sẹ̀ náà ni. Mi ò láì bẹ́ẹ̀ ṣe jẹ́ ìrora yìí. Ó láì tán. Daddy. Wọ́n náà ṣàmù pé èmi àti ìyá ẹ̀ ti ń wá solution káàkiri. Diagnosis àwọn doctor sọ pé wọ́n ò rí nǹkan tó ń ṣe mí. Daddy, you keep my grandma. No, you cannot call my mother. Only my mommy. Mommy, ma baraje. Ọláìtàn, gbogbo àdúrà tí mo gbà ọ̀nà pé kí ìyá mi má sunkún torí tèmi. We cannot tell her. Má bọ̀ jẹ́. Ọmọ màmí, ìyá mi abiyamọ, abẹ́wọ̀ gan. Òpèlè ọwọ́ kan ẹ̀pà, òpèlè ọwọ́ kan ẹ̀gúsí, ó tọ́ ya jẹ àrùbá níta. Kíni kò jó mi bí inú bẹ́ẹ̀? Ọlọ́run. Ìyá Ọláyínká ìwọ̀n bá níta pẹ́pẹ́ gbìjẹ́ ẹ̀yìn mọ̀ kékúkú sèmi àti ẹ̀ la jọ lọ́rọ̀ kí ló dé tó lè yọ̀dọ̀ ọmọ tá a jọ dọ̀rọ̀ pọ̀ fún wa. Ìyá Ọláyínká ọ̀fẹ́ mi Ọláyínká wéwu o ò fi wéwu o ò fi wéwu o. Àti wèrè lọ́bọ̀ yìí. Làkàtọ̀ sì mọ̀ gbà ló bílẹ̀. Ibi tó dẹ̀dẹ̀ bá wọ́ sí. Ibẹ̀ ní rà sí. Ohun tó ju ọwọ́ bá rí. O gbọ́dọ̀ délé rò. Tó bá rò. Ilé rẹ̀ wó, ọ̀nà rẹ̀ wó. Kò wí òkè. Kò ní káyà ṣẹ̀ṣẹ̀. Ètè! Abirùkìlà, ó jábòde báyìí, wá lọ jíṣẹ́ fún Ìyá Ọláyínká. Ọ̀kàrì ọ̀dà. Ayé nípa o, ayé nípa. Ayé nípa o, ayé nípa. Ohun ayé bá tójú wọn bọ̀, àfi kó bàjẹ́ o. Ayé nípa o, ayé nípa. Ayé nípa o, ayé nípa. Ohun ayé bá tójú wọn bọ̀, àfi kó bàjẹ́ o. Onda. Ẹ gbà mí o. Ayé nípa o, ayé nípa. Ayé nípa o, ayé nípa. Ohun ayé bá tójú wọn bọ̀, àfi kó bàjẹ́ o. Ayé nípa o, ayé nípa. Ohun ayé bá tójú wọn bọ̀, àfi kó bàjẹ́ o. Ayé nípa, ayé nípa. Ayé nípa. Ọláyínká kọ̀ ni. Wáyò. Èmi ìyá ẹ̀ ni. Ọmọ bó ṣiṣẹ́ olówó. Ọmọ bó ṣiṣẹ́ olówó. Wáyò. Ọmọ akáwọ́ nílé bàbá tó bí ẹ lọ́mọ ni. Mélòó mi kọ́? Ayé mi o.
ìwọ yóò wọ bí Ọláyínká ebi ìyá yìí. ìyá. Akọni. ayé nípa o ayé nípa ayé nípa o ayé nípa. Tani mo ṣe. ayé nípa. Ọláyínká. ayé nípa o ayé nípa. Ọláyínká. ayé nípa o ayé nípa. òun ayé bá tójú wọn bọ̀ èkó bàjẹ́. ayé ṣe lẹ́yìn lákọ̀ ayé ṣe kàn ó bẹ̀rẹ̀ jẹ òun ayé bá tójú wọn bọ̀ èkó bàjẹ́. Where you taking me? Where you taking me? Where you taking me? Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹjọ. Èmi yẹ ni. Èmi yẹ ni. Ìyá. Èmi ni mo bí. Ẹjọ. Èmi ni mo bí. Èmi ni mo bí. Èmi ni mo bí. Ọkọ mi. Èmi ni mo bí. Èmi mo dẹ̀ jẹ. Ayé nípa o, ayé nípa. Ayé nípa o, ayé nípa. Òun ayé bá tójú wọn. àbóyọ̀ lẹ́nu ó sáfẹ́ fọwọ́ ara rẹ kórí burúkú bá ọmọ rẹ kàkà kọ́ yọ̀ǹda ọmọdún ní fún wa mọ̀ gbọ́ o bá lára bá bẹ́ẹ̀ mi ń ò ní gbọ́ bá jèrò bẹ́ẹ̀ mi ń ò ní gbà èmi àti ẹ á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sọ wá rọ́lá yìí ká tó gbẹ́kẹ̀lé hùn aṣọ tó rò pé yóò bù ọ́ látọ̀ bá dàgbà ìwọ gbà bá sọ dàkísà mọ́ ọ́ la ọmọ. This is the grandma. Rama. Mo ní kí wá bá ọmọdé onídìrún ẹ̀ báyìí nísìn. Ó bẹ́tà. Ẹ ló bá ṣe yá. Báwo grandma? Ṣé bá ti ní káàdì pàtẹ́wọ́ fún? Pàtẹ́wọ́ yẹn máa wà okay. Ó yá ọkọ mi. Duni, don't cry o. Ẹ̀yin aṣọ̀rìmọ̀fìà tí kọ́mọ nífẹ̀ẹ́ ojú ọ̀la ẹ̀yin afíjú ẹyẹ tí mú mi ní ṣàlóṣàló ẹ jẹ̀bùrẹ́ ẹ má jẹ́ kí nílé ọlọ́jìyà ìmọ̀dí irun ọmọdún níta ní kó mú wa ló ti mú wá rè. ọ̀ṣọ́gbà wa ṣàdúró. Àti mi bá mi mo ti dárò. Ayé mi ẹ̀gbọ́n mi ṣàdúró. Tani mo ṣe tó darí jì mí, tani mo ṣe ọmọdún mi dá. Ó tó, má sunkún. Nígbà mo gbọ́ gan-an nílùú wa tẹ́lẹ̀ mọ́ bọ̀, ìgbà mi ti jẹ́ mi nínú mọ́tò. Màmá àgbàlagbà lẹ́yìn náà tó ṣùgbọ́n ti kú ẹ̀sùn ràn mí báyìí. Kàdé ẹ̀fọ́ tó kú bá. Bàbá kíkì. Ó tó. Ó ti tó àlọ́ tó. Bàbá wáyé mi dáadé mọ́. Kò sọ fún ẹgbàá mi. Gírámà sẹ́yìn ẹgbàá mi ràn yín. Mo sọ̀kọ̀ tani mo jẹ́. Mẹ́nu àtùkọ́ ní mo bẹ̀rẹ̀ kó àṣọ òdà. Àní rírú ẹ̀ mọ́ láìpẹ́ ìlọ́lọ́wọ́ sí. Ikú ọmọ yẹn ló pààyẹ́ ẹ̀. Gbogbo ìgbà tí bá ti wá kọjá níbi ibojì àwọn méjèèjì lẹ́rìí ọkàn máa ń jẹ mí.
ìdí nìyí tí mo ṣe sọ wípé kó wá mú mi sọ́dọ̀ kí n máa gbébí kí n bá lè sá fáwọn ará bíi. àti ìgbà náà ló ti wà lọ́kàn mi pé àrọ́mọdọ́mọ mi kankan kò ní ṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú onídìrí láéláé bóyá tí bá wà láyé ni àbí tí bá lọ tán. Àyà mi tó bá jẹ́ wípé ìwọ ni ṣé wọ́n lè gbarú ẹ̀ fọmọ kankan. ìgbàkígbà tó o bá tú àṣírí ẹgbẹ́ ìjáde ìjọ náà ló gbẹ̀kú jẹlẹ́bọ̀ ẹ̀bọra. Calm down. Okay. Grandma, today, Mami. Aláyínká kọ́ ni. Mami. Ọkọ mi. Mami. Ọmọ bó ṣiṣẹ́ olówó. Mami, okay. Ẹ jẹ́ lọ. Ọmọ bó ṣiṣẹ́ olówó. Mami. Please help me now. Ẹ pa kí ni o? Mommy, no, I love you. Grandma. Yinka, Daddy, what? Daddy, what is happening? Daddy, what? Mommy, talk to me. Mommy, look at me. Mommy, look at me. She cannot talk. It's a lie. Mommy! Who's that? Mommy! No, Mommy, no, I love you. Just Grandma! open your eyes and look at me. Grandma! Mommy, look at me. Grandma! No! Grandma! Ìkìdá bí igi ò bá wó lulẹ̀ ọwọ́ kì í ba ẹ̀ka igi. Ẹ̀dá mi mú bẹ̀bẹ̀ igi mi kó má má wọ́wé. Kí igi má má dá o, orí mi kó má gbà bọ̀dẹ̀ igi. Orí mi kó má má gbà bọ̀dẹ̀ igi. Igi dá o, igi dá. Igi dá bí igi ò bá wó lulẹ̀ ọwọ́ kì í ba ẹ̀ka igi. Láéláé o, láéláé. Igi mi kó má má wọ́wé. Igi mi má wọ́wé. Igi má má dá o, orí mi má gbà bọ̀dẹ̀ ibi. Ayé mi kó lérè, ọ̀nà mi kó má dojúrú. Jẹ́ kó dára fún mi o, ó yẹ mí kalẹ̀. Orí mi ṣọ́ mi, ayé ò fẹ́ kárẹ̀rù ká sọ. Orí ẹni o, orí ẹni ní ń gbé ni. Bójò bá rọ̀ sí kòtò, gègèlè abínú. Ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni. Ojú oró ní lékè omi ò ṣí bàtà, ní lékè odò. Gbé mi lékè àṣebí. Ó bá